ẹ gbọ́ ná, ṣé lóòótọ́ ni pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Olúwaṣèyí Mákindé, ṣé lóòótọ́ ni pé ó ti kéde orúkọ ọmọọba Hakeem Abímbọ́lá Ọ̀wádé gẹ́gẹ́ bí ẹni tí yóò gorí ìtẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn tí gómìnà Olúwaṣèyí Mákindé tó kéde tó buwọ́lu orúkọ ọmọọba Hakeem Abímbọ́lá Ọ̀wádé? Kí ni ó wáyé ṣáájú kíkéde orúkọ ọmọọba Hakeem Ọ̀wádé gẹ́gẹ́ bí ọmọye tí ó bọ̀ sórí ìtẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́? Kí ni àwọn èèyàn ń wí? Kí ni àwọn èèyàn ń sọ gẹ́gẹ́ bí èrò àti ìwòye tiwọn? Àwọn nǹkan yìí ò ní mo fẹ́ mú àtúpalẹ̀ ọ̀rọ̀ wá fún yín lórí rẹ̀, tí mo sì fẹ́ kí ẹ gbọ́ mi dáadáa láti bẹ̀rẹ̀ títí dé parí ètò yìí, káwọn àlàyé tí mo fẹ́ ṣe kó lè bá yé yín dáadáa. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún kájọ gbọ́ kájọ wo ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ètò. Ẹ má tíì lọ o, mo sì wà lórí ètò. Ẹ kú kalẹ̀. Ológun lógun mo ti mọ̀, màmá jẹ́ ń gbógun lọ. Ológun lógun mo ti mọ̀, màmá jẹ́ ń gbógun lọ. Ayùwá ẹ̀ ò gbọ́ bí bọ́nà bá dé gágá tó dé gàgà. Tí ìṣòro ń gorí ìṣòro, tá ìṣòro ẹ̀ ní kọ̀ lára ẹ̀dá. Ọlọ́run ọba là á ké pè tọrọ fi ń dayọ̀. Ìwọ náà wá béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Allah. Nínú ìjọ Bismillah wal Qudratullahi Islamic Society Kudislam, àsàlátù gbogbo ìgbà pẹ̀lú àdúrà tó ṣàtòrò ni wọ́n fi ń béèrè oore lọ́wọ́ Ọlọ́run ọba Allah. Gbogbo ọjọ́ ìkú Sunday lọ́jọ́ àsàlátù wọn. Bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ 9 a.m. Alẹ́ ọjọ́ Jímọ̀ làkànṣe àdúrà òru Tahajjud máa ń wáyé mọ́júmọ́ Saturday. Ẹni tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun ṣẹ́gun gborí ọ̀tún lọ́wọ́ Ọlọ́run ọba Allah kò ní sàsùn falala. Ilé ìjọ Bismillah wal Qudratullahi Islamic Society Kudislam wà ní Asorafila Kájọlá community Ìkòyí Ọ̀ṣun níjọba ìbílẹ̀ Ìṣọ̀kan ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi yòówù tí ẹ bá wà ẹ lè máa jàǹfààní àdúrà ojoojúmọ́ lójú òpó WhatsApp line Sheikh Muhyiddin Hamzat Asora. Nọ́mbà yìí lówó bẹ́ẹ̀ tààràtà fún àdúrà àti ìtọ́ni 08068669083 tàbí 08051380579. Ìwọ náà máa bọ̀ àdúrà ẹ̀ ó gbà. Ẹ káàbọ̀ padà. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára dẹ́dà. Yorùbá máa sọ yí pé ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọ bẹ̀rẹ̀. Èmi àti yín àní ṣàṣe dànù, àní ṣàṣe rí, àní ṣàṣe jẹ. Ọwọ́ wa báyìí láfi gbárí ayé wa lágbára dẹ́dà. Ìròyìn jáde ní ọjọ́ kẹwàá, ọjọ́ Friday, ọjọ́ kẹwàá oṣù kìíní ọdún 2025 wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ẹnjìníà Olúwaṣèyí Mákindé tó ń darí gẹ́gẹ́ bí gómìnà, ó kéde látẹnu ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọọba Dọ̀tun Oyèládé. Wọ́n kéde ìbuwọ́lù orúkọ ọmọọba Hakeem Abímbọ́lá Ọ̀wádé gẹ́gẹ́ bí ọmọọba ọmọye tí yóò gorí àpèrè Aláàfin ìlú Ọ̀yọ́ lẹ́yìn tí
ọba ọláyíwọlá àtàndá adéyẹmí kẹta tí ó ti gbéṣẹ̀ lẹ́yìn ọdún méjì àti bí oṣù díẹ̀ tí adéyẹmí kẹta tó ti gbéṣẹ̀. tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí pé inú oṣù kẹrin ọdún 2022 ó ní ọba lámìdí àtàndá ọláyíwọlá adéyẹmí kẹta ní bàbá gbéṣẹ̀. látìgbà náà ó ní awuyewuye ti ń lọ lóríṣiríṣi lórí ta ni yóò bọ́ sórí àpèrè aláàfin gẹ́gẹ́ bí aláàfin tuntun. tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé àwọn afọbajẹ nílùú Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́mèsì, wípé ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ti fi orúkọ ọmọọba Lukman Gbádégẹṣin ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà ọdún 2023, bẹ́ẹ̀ ni lọ́dún 2023, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ní àwọn mú, tí wọ́n ní àwọn yàn tán láwọn fọwọ́ sí gẹ́gẹ́ bí ọmọye tí ó bọ̀ sórí ìtẹ́ àpèrè nígbà náà, àpèrè aláàfin tìlú Ọ̀yọ́, kó tó di wípé gómìnà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kó tó di wípé ó kọ̀ láti buwọ́lu orúkọ ọmọọba Lukman Gbádégẹṣin pẹ̀lú àwíjàre wípé àwọn ìgbésẹ̀ àti ìlànà tí wọ́n tọ̀ tí wọ́n fi yan ọmọọba Lukman Gbádégẹṣin wípé kò tọ̀nà, kò bá ìlànà, òfin àti ti ìṣẹ̀ṣe mu, gẹ́gẹ́ bí ìlànà àti ètò tí wọ́n fi yan aláàfin nílùú Ọ̀yọ́ láti gbà wáṣẹ̀. oríṣiríṣi ọ̀rọ̀ ló padà jẹyọ lẹ́yìn tí gómìnà Olúwaṣèyí Mákindé tí ó kọ̀ láti buwọ́ lu orúkọ ọmọọba Lukman Gbádégẹṣin. ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ṣùgbọ́n ohun tí gómìnà dúró lé lórí láti ìgbà tí ó ti kọ̀ láti buwọ́ lu orúkọ ọmọọba Lukman Gbádégẹṣin ni wípé òun fẹ́ kí àwọn afọbajẹ, àwọn Ọ̀yọ́mèsì, kí wọ́n tẹ̀lé ìlànà tó tọ́ àti ìlànà tó yẹ gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ìlú Ọ̀yọ́ tí wọ́n gbà, tí wọ́n tọ̀ láti yan aláàfin. wípé òun ò ní ààyò ọmọye kankan, òun ò ní prefer candidate láti di aláàfin tìlú Ọ̀yọ́, ṣùgbọ́n òun nígbàgbọ́ nínú ètò, ìlànà, ìṣẹ̀ṣe àti ti òfin lórí yíyan aláàfin tìlú Ọ̀yọ́, pé tí àwọn afọbajẹ nílùú Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́mèsì, tí wọ́n bá ti tẹ̀lé ìlànà, ìgbésẹ̀ tó ní í ṣe pẹ̀lú àṣà àti ìṣe ìlú Ọ̀yọ́ lórí yíyan aláàfin tìlú Ọ̀yọ́, wípé ọ̀rọ̀ ti tán, pé orúkọ tán bá mú wá ni òun ó buwọ́ lù. ọ̀rọ̀ yẹn padà di ọ̀rọ̀ ilé ẹjọ́, tó di wípé àwọn Ọ̀yọ́mèsì, àwọn igun kan nínú àwọn Ọ̀yọ́mèsì, tó di wípé wọ́n gbé ìjọba lọ ilé ẹjọ́ wípé ó kọ̀ láti buwọ́ lu orúkọ tí àwọn mú lọ fún un, èyí tó sì jẹ́ pé àwọn làwọn lẹ́tọ̀ọ́ láti yan ọmọye láti forúkọ ránṣẹ́, pé ẹnu káwọn forúkọ ránṣẹ́ gómìnà sì buwọ́ lù ní, bí gómìnà ṣe wá bó ṣe kọ̀ láti buwọ́ lu orúkọ táwọn fi ránṣẹ́ yìí ni ó rú àwọn lójú tí wọ́n fi gbalé ẹjọ́ lọ nígbà náà. tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí pé wọ́n fi ẹ̀sùn
ka àwọn igun kan náà àwọn Ọ̀yọ́mèsì àwọn afọbajẹ yẹn wípé wọ́n gba owó àbẹ̀tẹ́lẹ̀, wọ́n gba rìbá lọ́wọ́ ọmọọba Lukman Gbádégẹṣin àti àwọn ọmọọba kan. Àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi ló padà jẹyọ, ṣùgbọ́n lẹ́yìn tí ọ̀rọ̀ yẹn wáyé nígbà yẹn ó ní àwọn ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ó ní wọ́n ti ń jẹ̀ràn kàn wípé ó ti tọ́sìkò tó yẹ káwọn ó ní Aláàfin tuntun. Ṣùgbọ́n nínú àwọn àwíjàre tí ìjọba ń sọ ni wípé àwọn fẹ́ kí gbogbo ọ̀rọ̀ tó wà nílé ẹjọ́ kí ó parí kó tó di pé àwọn bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tuntun láti yan ọmọye tí yóò gorí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́, wípé àwọn ò ní fẹ́ kí àwọn ó kéde àbí káwọn yan Aláàfin tuntun tìlú Ọ̀yọ́ tán kó wá jẹ́ pé kóòtù lónìí, ilé ẹjọ́ lónìí, ilé ẹjọ́ lọ́la òun ni yóò mọ̀ wáyé lẹ́yìn tí àwọn bá ti jẹ Aláàfin tuntun. Pé kí àwọn èèyàn ó ṣe sùúrù ìyẹn ní gbogbo ìgbà yẹn láàrin ọdún 2023 sí ọdún 2024 òun ni tí mò ń sọ yẹn o. Ṣùgbọ́n kú ó ní ìròyìn kan ní ọjọ́ Ẹtì Friday ọjọ́ 10 oṣù kínní ọdún 2024 wípé ọdún 2025 ẹnu mi àgò wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí gómìnà Olúwaṣèyí Mákindé tó ń darí gẹ́gẹ́ bí gómìnà látẹnu ẹni tí í ṣe kọmíṣánná fún ètò ìròyìn ìyẹn ọmọọba Dọ̀tun Oyèládé pé wọ́n kéde orúkọ ọmọọba Hakeem Abímbọ́lá Ọ̀wádé gẹ́gẹ́ bí ẹni tí wọ́n buwọ́lù tíjọba buwọ́lù tí yóò bọ̀ sórí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n látìgbà tí ìròyìn náà yìí ti jáde òun ni oríṣiríṣi awuyewuye náà tó ti ń jẹyọ. Ṣùgbọ́n ká má parọ́ fúnra wa, ọ̀pọ̀ nínú àwọn ọmọ Ọ̀yọ́, ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ni wọ́n ń dunnú, ni wọ́n ń dúpẹ́, ni wọ́n ń yọ̀, ni wọ́n ń kíra wọn kú oríire wípé àwọn lọ́ba tuntun. Wọ́n ń kíra wọn, wọ́n ń dunnú, wọ́n ń yọ̀ pé àwọn lọ́ba tuntun lẹ́yìn ọdún 2 àti díẹ̀ tí orí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́ tó ti ṣòfò. Inú wọn dùn, ara wọn yá, inú wọn dùn, ayọ̀ wọn kún, torí pé ìlú tí ò lọ́ba, oríṣiríṣi àwọn ẹ̀gbin àrífín nílẹ̀ Yorùbá o, ìlú tí ò bá lọ́ba, oríṣiríṣi ẹ̀gbin àrífín ìwọ̀sí oníyọ̀mọ̀ bárù ìlú bẹ́ẹ̀. Ìlú Ọ̀yọ́ sì rèé, ó kúrò ní ìlú tí ó yẹ kí àrífín ọmọ bá, tó yẹ kí ìwọ̀sí kọ́mọ kàn. Ìdí nìyẹn tí inú wọn fi ń dùn, tí wọ́n fi ń yọ̀ wípé àwọn lọ́ba tuntun. Ṣùgbọ́n ká má parọ́ fúnra wa, bẹ́ẹ̀ la rí àwọn kan tí wọ́n jẹ́ ọmọ bí ìlú Ọ̀yọ́ náà tí wọ́n ń kùn, tí wọ́n ń torí bákan lọ́kàn wọn wípé ṣé bó ṣe yẹ kó rí rèé, ṣé bó ṣe máa ń rí rèé, àlè mọ́ ríró ẹ̀. Lára àwọn tí wọ́n wá ń kùn, tí wọ́n ń fapá jáná wípé bí ṣe rí rèé, kò yẹ kó rí báyìí. Lára tí wọ́n ń sọ tàbí tá a sọ pé tí wọ́n ń wí, tí wọ́n ń mú jáde, tí wọ́n sọ jáde ni wípé ìgbésẹ̀ bí wọ́n tún ṣe kéde ìgbésẹ̀ tuntun tí wọ́n tọ̀, tí wọ́n lò, tí wọ́n tún fi kéde orúkọ ọmọọba Hakeem Ọ̀wádé
gẹ́gẹ́ bí ẹni tí ó gorí àpèrè Aláàfin tìṣúlọ̀ Ọ̀yọ́ yìí wípé ó rí bákan. Kí ló fi rí bákan? Lára ohun tí wọ́n ń sọ tí wọ́n mú wá ni wípé ṣáájú kó tó di wípé gómìnà Olúwaṣèyí Mákindé ó kéde orúkọ ọmọọba Akeem Abímbọ́lá Òwádé, òun ni àwọn Ọ̀yọ́mèsì, àwọn afọbajẹ nílùú Ọ̀yọ́, ó ní wọ́n ti kọ lẹ́tà kan síta láti ọwọ́ àwọn agbẹjọ́rò wọn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé àwọn gbọ́ pé ìjọba fẹ́ gbé ìgbésẹ̀ tuntun láti yan ẹni tí ó gorí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́, léyìí tó sì jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó ti wáyé ṣáájú àsìkò yìí ó sì wà nílé ẹjọ́, tọ́rọ̀ wà nílé ẹjọ́, àwọn ọ̀rọ̀ tó rọ̀ mọ́ yíyan ọmọye gẹ́gẹ́ bí Aláàfin fúnlùú Ọ̀yọ́ ó sì wà nílé ẹjọ́ tí ò tíì parí. Tíjọba wá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tuntun míì láti yan ọmọye wípé yóò jẹ́ ilé ìtọ́lòdì sófin tí ò sì bójúmu. Lẹ́tà tí àwọn afọbajẹ kan yẹn tí wọ́n kọ, àwọn afọbajẹ kan tí wọ́n kọ látọwọ́ àwọn agbẹjọ́rò wọn, mo rí líǹkì yẹn, mo rí lẹ́tà yẹn tí wọ́n kọ. Bó ni wọ́n ṣe kọ, ẹ jẹ́ kí n mú wá fún yín. Gẹ́gẹ́ bí ojú òpó ayélujára tó jẹ́ ti iléeṣẹ́ ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Federal Ministry of Information and National Orientation, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ ìròyìn yẹn. Àkọlé ìròyìn yẹn ò ní wípé Ọ̀yọ́mèsì writes Makinde urge him to avoid illegal selection process for new Aláàfin. January 9, 2025 òun ni ìròyìn yẹn jáde. The kingmakers of Oyo Kingdom, Oyo City, known as Ọ̀yọ́mèsì, has reached out to the governor of Oyo State, Engineer Seyi Makinde, urging him to follow due process, prohibiting and diligence in the selection process for the appointment of the new monarch for the ancient city. The traditional 5 kingmakers in Oyo, in their letter to the state governor, described his move to kickstart a new process for the selection of the vacant stool of the Aláàfin as illegal and a disregard for the judiciary. The kingmakers who expressed their displeasure with this move are High Chief Yusuf Akinade Basorun of Oyo, High Chief Waheed Akindele Laguna of Oyo, High Chief Hamzat Yusuf Akineku of Oyo, Chief Wahab Oyetunji, Warrant Chief stand-in for Asipa of Oyo, and Chief Gbadebo Mufutau, Warrant Chief stand-in for Alapini of Oyo. The position of the kingmakers was revealed in their letter written and signed on their behalf by their legal representative Adekunle Sobaloju, SAN, SAN, to the governor on Thursday, 9th January 2025. In the letter, the Council of the Kingmakers wrote, and I quote, "We have just been reliably informed by our clients that you have just, through the Oyo State Commissioner for Chieftaincy Affairs and Chairman of Atiba and Oyo East Local Government, appointed Chief Odurinde Olusegun Alajagba of Ajagba, Chief Ganiyu Ajiboye
Alagoja of Agoja as warrant kingmakers to join High Chief Asimiyu Atanda Agbakin of Oyo and High Chief Lamidi Oyewale Samu of Oyo to kickstart the process of selecting another candidate to fill the vacant stool of Alaafin of Oyo. 2 local government chairmen and the said warrant chiefs and High Chief Asimiyu Atanda Agbakin Samu of Oyo, who are not in support of the decision of the majority of the kingmakers that selected Prince Lukman Adelodun Gbadegesin as their Alaafin-elect, was summoned on 9th January 2025 to the office of the Oyo State Commissioner for Chieftaincy Affairs, where they were ordered to commence a fresh process to fill the vacant stool of Alaafin of Oyo. The lawyers, however, explained that since there is a pending court case on the matter, the governor's attempt to kickstart a new process is a disregard to his oath of office, legal and constitutional duty to abide by the Constitution and give utmost regard to the courts. The kingmakers also noted that the governor's move is similar to his past action when he disregarded a pending case before the court and proceeded to dissolve a democratically elected local government chairman, which the Supreme Court eventually condemned and described as a disturbing ugly face of impunity displayed by the governor of Oyo State, tantamounting to executive lawlessness. Proceeding to commence a fresh process for the filling of the vacant stool of Alaafin of Oyo will be sub judice and tantamount to lawlessness and disregard of the superior courts of record and acts, which Your Excellency ought to distance yourself from. We therefore more request and urge Your Excellency to suspend any plan to kickstart fresh process for the filling of the vacant stool of Alaafin of Oyo during the pendency of a motion for injunction and pending appeal in obedience to law and integrity of our courts. Signed, Moses Oyelade, I&PR, FIC, Ìbàdàn. Gẹ́gẹ́ bí lẹ́tà yẹn, ìyẹn ìwé tí àwọn igun kan nínú àwọn Ọ̀yọ́mèsì, àwọn afọbajẹ nílẹ̀ Ọ̀yọ́, ìwé tí wọ́n kọ látọwọ́ àwọn agbẹjọ́rò wọn tí wọ́n kọ ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni àti mú wá fún yín tẹ́yìn náà ti gbọ́ tẹ́ ti rí yẹn. Ṣùgbọ́n àkíyèsí tí àwọn èèyàn ń kíyèsí òun ni wípé ọjọ́ Thursday ọjọ́ 9 oṣù kínní ọdún 2025 tá a wà yìí, òun ni lẹ́tà yẹn jáde, òun ni wọ́n kọ lẹ́tà yẹn. Ọjọ́ Friday ọjọ́ kejì, ìyẹn ọjọ́ Friday ọjọ́ 10 oṣù kínní ọdún 2025, òun ni ìròyìn gbé pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde orúkọ ọmọọba Hakeem Abimbola Owode gẹ́gẹ́ bí Aláàfin tuntun tí gómìnà fọwọ́ sí. Inú lẹ́tà yẹn sì rèé, tẹ́ bá fọ́lù lẹ́tà yẹn dáadáa, ara tó wà nínú lẹ́tà yẹn ni pé wọ́n láwọn gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé àwọn igun kan nínú àwọn afọbajẹ àwọn Ọ̀yọ́mèsì nílùú Ọ̀yọ́ àti àwọn tí ìjọba yàn
láti rọ́pò àwọn tí wọ́n ti jẹ́ pé Ọlọ́run tí wọ́n ti dágbére fáyé nínú àwọn Ọ̀yọ́mèsì láti dúró fún wọn, pé wọ́n pè wọ́n sí ilé ìjọba nìbàdàn. Wọ́n sì pa wọ́n láṣẹ pé kí wọ́n lọ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tuntun lórí yíyan ọmọye tuntun tí ó gorí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́. Ìbéèrè ibẹ̀ wá ni pé sí láàrin òní àná sóní jẹ́ ká gbé báyìí, sí láàrin àná sóní ó ní wọ́n ti yá gbé ìgbésẹ̀, ó ní wọ́n ti ṣe ètò, ó ní wọ́n ti tọ ìlànà tó yẹ kí wọ́n tọ̀, ìgbésẹ̀ tó yẹ kí wọ́n ṣe kó tó di wípé wọ́n yan ọmọye. Sí láàrin ìgbésẹ̀, láàrin àsìkò yẹn àná sóní yẹn ṣe náà ni wọ́n ti fi orúkọ ọmọọba Akeem Abímbọ́lá Ọ̀wádé ránṣẹ́ sí gómìnà. Kó tó di wípé àwa gbọ́ pé wọ́n kéde orúkọ ọmọọba Akeem Ọ̀wádé gẹ́gẹ́ bí orúkọ tí ìjọba fọwọ́ sí tí ó gorí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́. Ìbéèrè ibẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fi síta, tí wọ́n fi kéde orúkọ ọmọọba Akeem Abímbọ́lá Ọ̀wádé gẹ́gẹ́ bí ẹni tí ó bọ̀ sórí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́, ẹ jẹ́ kí n mú òun náà wá fún yín kẹ́ ẹ gbọ́. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti buwọ́lu orúkọ ọmọọba Abímbọ́lá Akeem Ọ̀wádé gẹ́gẹ́ bí Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́. Àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ètò ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ buwọ́lù ṣàlàyé pé ìjọba buwọ́lu orúkọ ọmọọba Akeem Abímbọ́lá Ọ̀wádé lẹ́yìn tí àwọn Ọ̀yọ́mèsì fa orúkọ rẹ̀ kalẹ̀ lẹ́yìn ìgbésẹ̀ ìwádìí gbogbo lọ́nà ìṣẹ̀ǹbáyé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìkéde yìí ti fòpin sí gbogbo awuyewuye tó ń wáyé tó fi mọ́ ọ̀rọ̀ òfin níhìn lọ́hùn-ún tó ń káàkiri láti ìgbà tí Aláàfin Ọ̀yọ́ Ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí kẹta ti wàjà. Ọjọ́ Ẹtì Friday ọjọ́ kẹwàá oṣù kínní ọdún 2025 ó ní ìjọba fi àtẹ̀jáde náà síta gẹ́gẹ́ bí ìwé ìròyìn bí wọ́n ṣe kọ òun lẹ́gbọ́ yẹn. Ìjọba ní lẹ́yìn tí àwọn afọbajẹ àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n ti tẹ̀lé ìlànà tó tọ́ àti ìlànà tó yẹ nípa ìlànà ìṣẹ̀ṣe àti títòfin, pé ní àwọn tó buwọ́lu orúkọ tí wọ́n fi ránṣẹ́, ìyẹn ti ṣe orúkọ ọmọọba Abímbọ́lá Akeem Ọ̀wádé gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ̀ sórí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́. Pẹ̀lú ìròyìn yẹn àti eléyìí tí mo kọ́kọ́ mú wá yẹn, lẹ́tà tí àwọn igun kan nínú àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n kọ sí gómìnà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí rẹ̀? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ jẹ́ ká mọ ìwòye àti èrò tiyín lórí ọ̀rọ̀ náà. Ẹ má gbàgbé o wípé mo máa ń sọ o pé ìwòye àti èrò kì í papọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tàbí ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ láwùjọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ lójú tí a fi máa ń wo ọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ní làákàyè tá a fi máa ń gbé ọ̀rọ̀ kì í papọ̀. Bẹ́ẹ̀mi ṣe lè wò ó lè má papọ̀ mọ́ tiyín, bẹ́yìn ṣe lè wò ó lè má papọ̀ mọ́ tẹlòmíì. Tá a bá fẹ́ gbé èrò àti ìwòye tiwa kalẹ̀, ẹ jẹ́ ká gbé kalẹ̀ lọ́nà tí kò ní tàbùkù ẹnikẹ́ni, lọ́nà tí yóò wà ní ìbámu pẹ̀lú òfin àti ìlànà
ìgbóhùnsáfẹ́fẹ́. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa lórí ìkànnì wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.